family land to ti si tipe tipe ko fe so fun mi ni wa ro pe eyin mo pe ya o mi ti si family land e de so o ngan go se so inu bag ya so re mo ti ri iwe family land e ti ko te mo pe ngan still na o ti de na mo ti le pe family land to lo fe se so ti se olorun ti se ti fi wa to fi o wa re rin mo ni iwa ti daddy e jo mo npa pe e se family land pe as that's in pe daddy gan ti run e pastor pastor that's in pe daddy gan ti se church kan na le jo no no landmark le men lo that's in pe pastor din bo sun o ni ro kini kan kini kan mo si ni talent ko gbo mo man lala tin ba lala bayi bi e meta mo ti lala pe banston ba igawo mi sun mo kan wo pe ah so le possible sir so ngba wa di ba bi friday odun to lo na sir mo wa nle awon ma mi o lo school gbugbu ajo wa ni bi friday o dana rice o wa je asi gbugbu last boy mi o wa butter o lu nfe we iyen yawo mi o ti gbe so mo ya o wa butter ti ita ya o ma last boy mi wa tele ibi temi tin wo ta ti wa nule tami ati awon mami jo tin wo film ni nule mo sa gbo iwo mo yen ta bi pe ki lo moment tin ke ba ngba tin data omo yen nikan mo ba in ba ya wo mi ma o ti fi omo yen sita ko se ni body nta ile ke ile to ko ju amu si ko si yan be ni omo yen mo wa mo ti mo pojo won na ni mo je si mo wa kale kan ko o to bi 10 minutes ati 15 ni ti mo wa lenu na pastor ti mo si lekun ti ati lekun mo re a n pe yen nikan ni ya kalidi to an jo n gbe ya yen wa de obirin wa jade bo se le bawo pe mi ni o ni ayin mo pe yin ni pe mo ni se daddy ni o ni won wa nle bi mo se wa kale kun yen lati mo wa tanu mo ni emi ni da baba dupe ama ni awon ba awon ba awon bo ti mo fi duo ni enu ona na o to bi seju marun ki mo to silekun e do ya pe ti ma wa won lo le bayi mo ma o ko ye mi e ma jo e ma so ni story e ma ja se ni di o fa fun wa se suspect pe iyawo yin ati pastor ile nkan papo ni be ni sir bi won ninu bi won ninu ile e gba pe pastor ti n ba iyawo yin ni nkan papo be ni sir no ba iye be yen elekiri eran merin ko e se sir so mo lala na ni mo pe mo ba iyawo iyawo mi so loju ohun pe ma binu pe idi mo se se oni time ba yen nipa pe mo yin fẹ obi o fẹ bi pe o san pe agba to ti mi ati fera mi se ti o kebe kebe ti ma yan ale pe iwo lo fa o iyen loju ran ti mo se ba so ni o so bi mo se ba ba so o so bi o so bi yan tan o na wa ba mi so ro bo mi mo ti ba mi so loju mo se laju niyan mo wa ji mo wa pe bi abi jo keta ti be mo wa pe wa ni mo ya lagbeja mo se mo de lala o pe ala ti mo la mo wi pe mo explain pe nigba ti mo se fun time ba pe mo bi o wi pe ko ma binu pe get mo npa ofo pe mo fe pe oto ni mo fe pe ko lo si fa ipe ti wo na se alaye bo le re kiri ero ti de so ra yin so lo wa ngba ti mo wa so beto wa ni o na ni nkan to nfe so fun mi o wa ni ni time gba yen pe daddy ni o si se fun pe o ni mo ni ko won to ito idaji ko won lo ra erin kiri eran merin ipe ko won fi ito idaji to nba to ko won fi si ipe to won ba fi si ko won wa din ko won de pe to won ba ti din ko won wa ti wa mu gbe wa pada ko won ba fi sise si pe mi nikan mo gbodo je eran yen ipo si se be na mo ni se mi nikan mo wa je o si o ni time gba yen ni won se na wo kan ni time gba yen pe ni no fa ni nikan le je be ni o le mi nikan mo gbodo je mo ni se kin wa ni mo ni kini yen si o ni mo so fun e kiri eran merin be ni sir pe ko won o fi ito daji sorry e ma so si mi lenu sa ko ma ti koja ta wa ti koja mi pe ko wo fi to daji se be ni sa ko wo wa di fun yin ke je be ni o si lohun ti se be ni e de na ti je mo ti je o o wa to gba wo to lohun ti te ti je ko to so fun yin e ah lati last year ni o di odun ilo ese be ah o ti ru ko mara yin o ti ru ko mara yin le yan ni mi ba ki lo mo o ma wi pe lo si ari ba o si ari ba ni mo la mi yan so fun mi nta bo ki wa ni iṣẹ tí ni wọn lára yẹn ó ṣe. Oye mi o, mo bílé ìbọn níṣẹ́ kí wọ́n tọ́ pé yóò ṣe lára mi. It's all right, madam. Ọkọ yín mọ ẹtọ́jọ́ àbí? Ọmọ ẹtọ́jọ́, ẹ mọ ẹtọ́jọ́ tí yín ọ̀pọ̀. Ọ̀dà. Lókọ̀ mi ni bá ń kọ́lé Rebecca. Táwọn náà wọ́n jẹ́ bá a kọ́lé. Ráfì ni ọ̀dà kọ̀ ojúmọ̀ ọmọ Rebecca. Ráfì. Bá a kọ́lé Ráfì, ok. Níbi tí wọ́n ti parí ọ̀rọ̀ ní tìmọ̀ torí ọjọ́ ni. Ẹ ṣeun. Nọmba wọn. Ọkọ mi jẹ́ ní ẹ̀ka tó ń ta tẹ́tẹ́ láyábẹ́ẹ̀tì. Káṣáṣọ wípé lórí láyábẹ́ẹ̀tì lowó iṣẹ́ mi. Ẹ máa sọ pé lórí tẹ́tẹ́. Lórí tẹ́tẹ́ lowó iṣẹ́ mi ń lé lórí. Tẹ́tẹ́ yìí lọ tatatata tí mo fi ẹjọ́ rẹ̀ sun ìrìnṣẹ́ ọlọ́run yìí wípé ọ̀rọ̀ rẹ̀ ti sùn.
ki oko mi mu owo wole lale yo ti believe pa ti live ara wa ti to re yo de chichade nachi tani e wa dawun ipe kini nkan ti mo wa be se mo lo te ti su mi awon parents e kan mo pon ta tete oji ojo kan mi mo pe o je oni moruwa ni owo oji ji ose kan any 16000 naira o wa lo o wa charge o wa de e mo moruwa yen wa wale mo mo ro yen se wa ni won ni oko yin kon ma jam mu ni won ti wole se ton sise le ni sunday ni won na lawon fe sise e ya se de njo yin o mo ro ati de lati 7 oko mi bon ni to 11 ni ato ko mi wan bon ni to 11 wa dan wi pe kini kan ti daddy yin ma mu nta be mo ni be se ma npe de le kokan ni bi o se wa nde bayi ki la yin se pelu won ti won fi mo ko to o dan ni mo be mo se wa de oko mi de ni nkan bi to 11 yo wa ton nigba to ti ri onimoruwa omo wa ni onimoruwa ko le mu pe yo tun sa lo mo yin lowo teni pe mo ra se wa ri bi won se o wa ni dinesh ni ko n to so anything ki kokko bu n pe daddy igbe le ojo wa ni won gbe okay ki kokko bu n pe daddy yi mo ni ki lo je ko wo moruwo moruwa fun kini ti daddy pelu nda lo wa daddy mo wa pe daddy lori fun ejo yoju si mi ni sale daddy yen wa dan wi pe ah ki lo de ya dupe mo ni ejo n to wi olohun mo la le ju sale be sa se de o sale o ni eh naji o mo pa ese aye ese yin bibo awon te dawo igbe taye ba nseyan njo ti wo ye ba ti mo pe wo ese njo na dara re ja kini to se iwo ni ko ti eye wo mo wi pe e o ti su on eh ori oke ni wo lo lataaro eh iwo ori nkan kan to se owo se kele kan eh na dafa safe time le kan oni mo ruwa yen da sa pe ohun sa ma gba owo lo ni ale ojo Danny then travel ni jo Monday or yen jejo Sunday. Danny e wa na wi pe ki wa na fe se ngba won tu akoko mi o ba 1010 naira to mu bo ni kabi to lemu lati da ti ago mefa to ti jaje. Mbi ya ni e se wa na wi pe o mo ruwa kan bo nbe ko mo gbe mo ruwa to n ba mi sise o mo da ku pada. Won wa sa yari pe won na ma owo lola pe o mo pe won na jilifa. Mbi akọ bi sa na wi pe ko si nkan to n fe se. Daddy ni lati ku owo ti fe fi wo moto chokeji sile pe kan gba 1000 naira owo oko mi ko o je 3000 naira ninu 16000 ti won je oni mo ruwa daddy yi ko le la de ojo yin won fly ara won ni chokeji pe awon ba ti de ko ni mo ruwa yen wa ba awon ipa ma ji daddy yi sha se wa so daddy mi oni mo ruwa yen se wa na daddy yen wa pe wa pe iyaju pa so ti ri ara ajo ati agba ni church le ni pe ko to apa ri agba na ti n gbe ka wa ju oko re ti eni ko mo sise so ri process re ni ale iba imu ni olohun ti ese olohun je ara re lo to won je pe wa awa mejeji to bi ni mo ba wa so won fi owo olohun bo wa won se se lo fa tele ran ni e ma gbon ko wa ti church ejiti daddy yi wa travel ti o ni mo ruwa na de njo kejo wa gbe mo ruwa won na wi pe na yi dukọ se ba se ma ma ba lo nile tete to nta ko je ko ni nkan la ko je ki mo ni like you like be se tete yen se an je pe kini si iki ai ti le wa wi pe tete yen gan lati aro ojo ti mo ti fe tete yen ti wa ni no ro ejo tori olo nigba ti mo wa ti daddy wa ti travel de mo a be pe daddy kini mo le se daddy yen wa na wi pe ti ma charge so rara an kan ma wo mi ni wi pe oko mi n jade ko la ko jo bi daddy ese wa ni ti ma le se nkan ma se nkan bayi bi pe ki n ra eran bi pe ito ti mo ba oko tan ki n fi ki n de fun bi pe bi igbe se run si a eniyan pe yo run si tete yen ma run si bo ma run si ti ko ni ta ko de si ju ba yen lo mo yen ran yen 300 gan ni mo ra ni oje ko na se merin ni won gbe si bi mo le se botan mo lo gbe fun daddy yen won ba mi bayan se bayan praise bayan de sare ora so tele kan si e sha ni kin won ni kin mo je nbe o ti je tojo mi igba ti mo nbe bo kin a lo mu kin a lo gbe dani kan lo se mo ni eran ni mo gbe dani a won ni bo a lo se ri won je gba lo mi ana je yo ni ale ojo yin a fi bo se ji nti mo so yi December 2020 in your iya ri o si ni mo de n pe parent e le ko pe de gbon wi pe nkan mai nkan bayi ni oko mi to n se wi pe ogun tete yi o se ti wa su mi bayi debi wi pe to ba fi le mo pe o n jade ti yo mo ta kan baba is all right baba e sun mo waju se lo to ni e se run kan bayi fun lo to ni sugbe mi ko mu si fun
igba ti obirin yi to wa sunkun ba mi lori oro pe oko n ta tete to je pe emi gangan looto looto aimoye bi ni mo ti ba se duro lodo ni maruwa nigba ti o ba sanwo aimoye awon ti fun lowo juma ni mo ti ba se duro nigba ta won yin ba bere si damu apara bi ni ma ti sanwo yen ma wa ni kan mo so fun pe mo ti san so ti o ba fun won lowo yen pada kan ba mi gba pe anu won ma nse mi ejo tete yen ti won ro kaakiri ni mo se wonu idile won ni time to le yawo e lo ti mo se dasi pe ki lo de o de salaye mo lo ki nkan to sele ni pe iranse olodun ni mi iwo na iranse olodun ni o se bi won ti ta ororo le o lori e kuku ma fi ejo yin sun mi gege bi iranse olodun ki nde ma ba yin soro ki ma gba yin niyanju pe ko si nkan to buru nbe ala igbagbo lawon te lo ro ejo yin fun o tun mo dakun idile yin ni so time tele wa ro to salaye oro tete bo ti e ti so nkan nikan to sunkun wa sodo mi mo loke mu ni mi ma in ti won lo si tete sugbon ma bo se wa die mo ni ti o ba se to ba wa nkan se si lo to sa se wa die mo wa lo sodo o sister mi to je woli mo wa bi won lere pe e dakun ti eyan ba nta tete kini nkan ti won le se ti tete yin o fi yo ni emi e ti o fi run si iya ni pe ah ki n lo mu n to wa ko mo wa kan se kini mo ni ki se mu le gbowo lowo e pe aburo mi ninu Christi ni pe ka so idi e fun mi ki n so fun won kan lo se oni so jile mi mo n travel kaakiri ilu ni mi deraye mo ni won se so won ni ki n so pe iyawo e tabi iya e ki ni pe ki won lo ra eran na mo pe ito ti won ba to ni daji ki won fi bo eran yen ki won ka Psalm 18 42 ati 43 si ki won wa sadura si pe bi ito si mo run si eni to ba to ki tete yen o run si ko mo le de die mo pe so pe ki won ojo je ko mo da ba da bi gba pe won fun ni poison je ba mo de ni mo ti ko mo de pe yawo e mo de salaye fun nkan bayi ni eni ke se o olohun ti gbo mo nigba ti o setan olohun wa gbe bayin nigba to setan ni waju olorun ati eyan o gbe eran yen wa sodo mi bo se pe o ni mo ti setan o mo ni ah gbo nkan bayi ni ma so si pe emi e ba won so yesu awon won se emi mo so si pe o se lo da pada ni leyin gbogbe lo won ba si se si lo se wa da pada fun ko je nbe nkan mo je yes okay it has been established pe lododo nlo re ran be ni sir lododo nlo mu ito daji nlo fi se fun yin be ni sir lododo si ni pe eyin ti gbe je je o kinu wa se be ni kinu wa se e sa se se je kinu de te fi wa wa bayi be ni sir seri gbogbo ti won so yen pe internet abet nta kini kan seri gba ah no mi ki lo sele o ya wa fun mi lawo dun mi e ma so lo to sele ni sani to sele ni sani pe lati gba yen nko ba nkan lowo mi ma bi pe gbogbo awon information ni pe abe fun mi nkan lo de bi mi bayi mo ne kini kan.